Hallelujah. Jésù ṣeun. Èní ni ọjọ́ karùn-ún nínú àwẹ̀ gbígbàdúrà wọnú ọdún 2026 wa. Àkọlé tòní ló wípé jẹ́ kí gbogbo ohun ìjà àwọn aninilára ta padà. Ní orúkọ Jésù, gbogbo ohun ìjà àwọn aninilára máa ta padà. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ká kọrin báyìí. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bọ́ra. Owó Olúwa lánàá rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Mo ní ó ṣé Dádì tó fìfẹ́ ńlá rẹ̀ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bọ́ra. Owó Jésù lánàá rẹ̀ ó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ọkàn mi yọ̀ nínú Olúwa. Nínú Olúwa ni láti gbé ìwo mi sókè. Olúwa ẹ ṣé torí pé o gbé ìwo mi sókè. Ayérayé ẹ ṣé fún ìwo mi tó gbé sókè. Ọkàn mi yọ̀ nínú rẹ Olúwa. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹnu mi gbọ́rọ̀ lórí àwọn ọ̀tá mi nítorí inú mi dùn nínú ìtúsílẹ̀ rẹ Olúwa. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Olúwa tó mú ẹnu mi gbọ́rọ̀ lórí àwọn ọ̀tá mi. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o. Ọlọ́run tó jẹ́ kí ẹnu mi gbọ́rọ̀ lórí àwọn ọ̀tá mi. Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́. Ọlọ́run tó mú inú mi dùn, tó máa yọ̀ mí kún. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Olúwa gba ọpẹ́, gba ìyìn. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn ẹlẹ́gàn láyìíká mi tí wọ́n kóra jọpọ̀ láti fà mí wálẹ̀ níwájú àwọn olùrànlọ́wọ́ mi, ó yẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú. Ní orúkọ Jésù, ẹlẹ́gàn láyìíká mi tó kóra wọn jọ láti fà mí wálẹ̀ lójú àwọn olùrànlọ́wọ́ mi, ó yẹ gba ìtìjú ní orúkọ Jésù, ẹ gba ìtìjú, ẹ gba ìfọ́tí áńgẹ́lì, ẹ gba ìtìjú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Dígí búburú tí wọ́n ti ń dárúkọ mi fún ibi, ó yá fọ́ dànù. Dígí àwọn òkùnkùn, dígí búburú tí wọ́n fi ń dárúkọ mi fún ibi, ó yá gbiná, ó yá gbiná, ó yá túká, ó yá fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, nípa iná, fọ́ dànù, nípa àrá, fọ́ dànù, fọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Dígí búburú tó ń tọpinpin mi kiri, tó ń ṣe ayé mi sílẹ̀ fún ewu, ó yá fọ́ lórúkọ Jésù, fọ́ lórúkọ Jésù, fọ́ lórúkọ Jésù, fọ́ lórúkọ Jésù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, nípa iná, fọ́ dànù, nípa àrá, fọ́ dànù, ó yá fọ́, ó yá fọ́. Gba ọ̀kọ̀ Ọlọ́run alààyè kó fọ́ dànù. Àwọn sọ̀kọ̀ Ọlọ́run bá, ó yá fọ́, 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 fọ́ nípa iná, nípa àrá, ní orúkọ Jésù, ó yá fọ́ dànù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Alágbára tí wọ́n yàn láti ṣì mí lọ́nà, láti kórè ìkùnà ní bèbè àlàjá mi, ó yá ikú dànù, ó yá ikú dànù. Àwọn alágbára kágbára tí wọ́n yàn láti ṣì mí lọ́nà, ó yá ikú, ẹkú, ẹkú. Ẹgbà ọfà ikú kẹkú dànù, ẹkú dànù, ẹkú dànù lórúkọ Jésù, ẹkú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn àjèjì ní agboolé tí mò ń gbé tí wọ́n yàn láti mú ìjákulẹ̀ bá ètò ìṣúná mi, ó yẹ ẹjọ́dẹrú, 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 ẹgbiná sọ̀rọ̀, ẹjọ́dẹrú, ẹgbiná sọ̀rọ̀, ẹjọ́dẹrú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ògo mi tí wọ́n fi pamọ́ sí abẹ́ àpáta, ó yá gba ìtúsílẹ̀ nípa àrá ní orúkọ Jésù. Ògo mi tí wọ́n fi pamọ́ sábẹ́ àpáta, ó yá gba ìtúsílẹ̀ nípa àrá, gba ìtúsílẹ̀ nípa àrá, gba ìtúsílẹ̀ nípa àrá, nípa iná, nípa àrá, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa dá ọwọ́ rẹ lé orí mi láti tú mi sílẹ̀ kúrò nínú gbogbo ìdè ètò ìṣúná owó ní orúkọ Jésù. Olúwa dáwọ́ lé orí mi, dá ọwọ́ rẹ lé orí mi lórúkọ Jésù. Gba ètò ìṣúná mi sílẹ̀. Olúwa dá ètò ìṣúná mi sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa dá ọwọ́ rẹ lé orí mi kí o sì tú mi sílẹ̀ kúrò nínú gbogbo ìdè ètò ìṣúná owó ní orúkọ Jésù. Agbágbèsè òkùnkùn tí wọ́n yàn láti gbàgbèsè ohun tí mi ò jẹ́, ó yá gbiná, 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 kú dànù, gbiná, kú dànù, gbiná, kú dànù lórúkọ Jésù, gbiná, kú dànù. Agbágbèsè òkùnkùn tó fẹ́ gbàgbèsè ohun tí èmi kò jẹ́, irọ́ ló pa o, ó yá gbiná lórúkọ Jésù, gbiná lórúkọ Jésù, gbiná lórúkọ Jésù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Lásìgbò ètò ìṣúná nínú ayé mi, lásìgbò ètò ìṣúná
ètò ìṣúná nínú ayé mi ó yá dópin lónìí, ó yá dópin lónìí. Wàhálà kéèyàn má rí jẹ kó má rí mu ó yá dópin, ó yá dópin, ó yá dópin. Bíbélì wípé àwọn ọmọ kìnìún wọn máa ṣagbe ṣùgbọ́n ebi á sì máa pa wọ́n, ṣùgbọ́n èmi tí mo fẹ́ Olúwa mi ò ní ṣaláì ní ohun tó dára. Nítorí náà mo gbàdúrà gbogbo lásìgbò lórí ètò ìṣúná mi ó yá dópin, ó yá dópin, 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 dópin. Lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó ń pe àṣeyọrí mi níjà ó yá di jíjọ́run, ẹ di jíjọ́run ní orúkọ Jésù, ẹ di jíjọ́run ní orúkọ Jésù. Ẹ gbiná sọ̀rọ̀, ẹ gbiná sọ̀rọ̀, ó yá jọ́run, ó yá jọ́run, ó yá jọ́run, ó yá jọ́run, ó yá jọ́run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ọgbẹ́ inú ọkàn mi tí kò jẹ́ kí inú mi ó dùn ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn. Ó lọ wọ ọkàn mi sàn, ó lọ wọ ẹ̀mí mi sàn, ó lọ wò mí sàn. Gbogbo ọgbẹ́ inú ọkàn ó yá gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn. Olúwa mú inú mi dùn, máa yọ̀ mí kún nínú ọdún yìí. Olúwa mú inú mi dùn kó máa yọ̀ mí kún ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ọ̀tá ògo mi mú omi ìkorò ẹ̀gún kí o sì kú lórúkọ Jésù. Gbogbo ọ̀tá ògo mi ó yá gbogbo yín ni kẹ́ mú omi ìkorò, ẹ mú omi ìkorò ẹ̀gún, ẹ mú omi ìkorò ẹ̀gún ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ wa. Mo jẹ́ ọmọ Ọlọ́run, mo ń gbé ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, a dáàbòbò mi, mo sì wà lábẹ́ òjìji ìyẹ́ Jehovah ní orúkọ Jésù. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára, ọ̀rọ̀ Ọlọ́run ní agbára Ọlọ́run. Ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé mi mú ìmọ́lẹ̀ Ọlọ́run wá sínú ayé mi. Òkùnkùn kò lè borí rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Mo rán ìmọ́lẹ̀ yìí tí ó wà nínú mi jáde gẹ́gẹ́ bí ìdàkídà olójú méjì láti pe gbogbo ìjọba òkùnkùn run, láti pa gbogbo ìjọba òkùnkùn run ní orúkọ Jésù. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ó sì lé agbára ní ẹnu mi. Ọlọ́run fi agbára ọ̀rọ̀ rẹ̀ sí ẹnu mi ní orúkọ Jésù. Àmín. Mo gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ náà dájú nígbà tí mo bá sọ, yóò mú èrèdí tí mo fi sọ ṣẹ ní orúkọ Jésù. Ní báyìí mo rán ọ̀rọ̀ Ọlọ́run jáde gẹ́gẹ́ bí àdó olóró láti parun gbogbo ìjòyè, àwọn ọlọ́lá, ìtẹ́, aláṣẹ òkùnkùn àti gbogbo ẹ̀mí búburú ní orúkọ Jésù. Àmín. Mo gba ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àṣà àti ààbò lórí ayé mi, lórí ẹbí mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.